Láti bí ọjọ́ mélòó kan, ìwàásù tí mo gbọ́ ní church kò fi ayé mi sílẹ̀, kò fi ọkàn mi sílẹ̀, ṣe lè rí ọkàn dẹ̀ bẹ̀rẹ̀ sí í jẹ́ mi. Nǹkan tó dẹ̀ dá lé lórí ni pé ká lọ ṣe ìyẹ̀wò ara wa, ká lọ ṣe check-up. Bẹ́ ẹ ṣe rò pójú mi le tó yìí, mo bẹ̀rù hospital, àwọn ẹ́ńjìn ńláńlá yẹn, wọ́n máa ń dẹ́rù bà mí láyé ọ̀tọ̀ ni. Àti pé bá máa sọ pé go to hell gan, wọ́n máa rẹ́rìn ni àwọn doctor, nǹkan tó máa fi mọ̀ pé rù bà mí. Ìwọ wo bí mo ṣe páàkì mọ́tò, wo la yẹn, mi ní pẹ́ ṣòbẹ̀ nísìnyí o. Pé ṣàjẹ́ ń lọ ṣe kinní. Tẹ́ bá rí mi, kẹra Mọ̀tínà àti Mẹ́kì fún mi, wọ́n gbẹ̀jẹ̀. Bí bọ́tù mẹ́jọ, wọn ò gbọ́dọ̀ sọ fún mi pé tẹ́sì náà fẹ́ẹ́ fi ṣe, bóyá wọ́n tún ẹ̀ tún mẹ́jẹ gan. Wọ́n gbẹ̀jẹ̀, wọ́n tún gbà tọ̀. Èmi mo yá arọ́ kún fún wọn. Wọ́n dẹ̀ tẹ gbogbo ẹ̀, wọ́n ṣá ń tẹ gbogbo ẹ̀ get. Ó ga. So wọ́n ní option ti wà pé wọ́n lè máa tẹ gbogbo ẹ̀ bọ́n ṣe tẹ̀ yẹn láì bọ́ṣọ. So mo yá ní mi ìbọ́ṣọ, bọ́n ṣe ṣetán mo dìde. Nǹkan tuntun kejì ni pé kinní tíìbì tán máa ń fi sí wa lápá yẹn, tá máa padà wá yẹn, wọn ò ṣe mọ́. Inú ẹ̀jẹ̀ náà ti ń ṣe ń sìn, ó dẹ̀ wá ókè. Yàtọ̀ sí ẹ̀fẹ̀, ṣé fídíò ilé ẹ̀kọ́rẹ́ jẹ́ kí wọn náà lọ yẹ ara ẹ̀ wò? Ìlera lo ògùn ọrọ̀, ẹ ṣé.